ìyá ọmọlúàbí ni kó ṣèlérí kó sì mú lérí rẹ̀ ṣẹ. ṣé lásìkò polongo òdìbò ni gómìnà Ṣèyí Mákindé ti sọ pé ìṣèjọba òun kò ní ṣàdédé lé ẹnikẹ́ni níbi tí wọ́n ti ń jẹ tí wọ́n ti ń mu láì ṣe pé òun pèsè ibòmíì fún wọn. láti má déhùn yìí ṣẹ, ìgbìmọ̀ amúṣẹ́yá ti ń rí sí ìtọ́jú àwọn oníbàárà nílùú Ìbàdàn tí kó gbogbo àwọn oníbàárà tó wà ní Sábó lọ sí agbègbè kan ní Akínyẹlé, bẹ́ẹ̀ ni wọ́n sì ṣe káàkiri gbogbo ìlú Ìbàdàn. ètò ààbò ẹ̀mí òun ìgbé ayé ìrọ̀rùn níjọba ti pèsè fún àwọn oníbàárà yìí níbẹ̀. èyí ni ó wá gbòdẹ́kun fáwọn amòòkùnṣìkà tí wọ́n ń ṣe bí oníbàárà láti ṣiṣẹ́ ẹbí wọn. ìjọba wa ń rọ gbogbo ẹ̀yin onínú dúndùn ọlọ́rẹ tí mọ́ ń tọ́jú àwọn oníbàárà yìí pé kẹ́ ẹ máa lọ bá wọn lákínyẹlé láti ṣèṣe ọ̀rẹ́ yín. ààbò tó péye ti wà fún ẹ̀yin àtàwọn tẹ́ ẹ fẹ́ ta lọ́rẹ níbẹ̀. ìgbìmọ̀ amúṣẹ́yá tó ń rí sí ọ̀rọ̀ àwọn oníbàárà nípìnlẹ̀ Ọ̀yọ́ ló ń kéde. On this track, fam. Aago mẹ́rin ti lù. Èyí ni rédíò Alóore tó kalẹ̀ sí yàrá ìgbóhùnsáfẹ́fẹ́ GSM nílé iṣẹ́ ètò ìròyìn àṣà àti ìrìn àjò afẹ́ ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ní sẹkítẹ́rì Àgòdì nílẹ̀ Ìbàdàn. ìròyìn àgbẹ̀ ìlàmú wa fún yín. Orúkọ tèmi ni Abdullahi Salman. Ṣáájú ẹ gbọ́ kókó tó wà nínú ìròyìn náà. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ yóò ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú ẹgbẹ́ àwọn olùṣirò owó àgbà nílẹ̀ wa fún ìdàgbàsókè ohun ìjáfáfá àwọn òṣìṣẹ́ ìjọba. Bẹ́ẹ̀ náà ni ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ pè fún àjọṣepọ̀ láti ọ̀dọ̀ àwọn ẹgbẹ́ ẹlẹ́sìn lójúnà àti kojú ètò ààbò tó mẹ́ẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́. Ọ̀gá àgbà kọ̀ròyìn sí gómìnà Mákindé ṣe ìkìlọ̀ fún àwọn olóṣèlú láti yàgò fún òṣèlú ẹ̀tanú nípínlẹ̀ Ọ̀yọ́. Bẹ́ẹ̀ náà ni ètò àyẹ̀wò ìlera tí ààrẹ Buhari fẹ́ lọ sí ilẹ̀ Gẹ̀ẹ́sì lónìí ó ti di síwájú sọ́jọ́ mi ọjọ́ rí. Ìṣẹ̀lẹ̀ àdó olóró tó wáyé lónìí nílẹ̀ Mali ti mú èèyàn 15 farapa yánnayànna. Ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ti sọ di mímọ̀ pé ìṣèjọba rẹ̀ yóò ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú ẹgbẹ́ àwọn olùṣirò owó àgbà nílẹ̀ wa lójúnà àti mú ìdàgbàsókè ohun ìjáfáfá tó lóòrìn bá àwọn òṣìṣẹ́ rẹ̀. Nígbà tí gómìnà Mákindé ń gbàlejò ẹgbẹ́ àwọn olùṣirò owó àgbà ọ̀hún ní ọ́fíìsì rẹ̀, etí ààrẹ wọn ọ̀gbẹ́ni Báyọ̀ Olúgbèmí léwájú ikọ̀ náà, gómìnà Mákindé ṣàlàyé pé ìṣèjọba rẹ̀ ń gbé ìgbésẹ̀ láti pèsè irúfẹ́ ẹ̀rọ ayàwòrán CCTV èyí tí àwọn ilé ìfowópamọ́ máa ń lò fún àwọn ẹ̀ka aláàbò ìpínlẹ̀ yìí láti mú ètò ààbò lé dandan nípínlẹ̀ yìí láì yọ àwọn agbègbè àti àyíká ilé ìfowópamọ́ sílẹ̀ pẹ̀lú. Onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé wàá gbóríyìn fún akitiyan ẹgbẹ́ náà fún onírúurú ìdàgbàsókè tó mú bá ìpínlẹ̀ Ọ̀yọ́, pàápàá jùlọ lójúnà àti mú ètò ààbò tó lóòrìn, pẹ̀lú àfikún pé ìṣèjọba rẹ̀ yóò túbọ̀ máa fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ẹgbẹ́ àwọn olùṣirò owó àgbà ọ̀hún. Gómìnà tún ṣe ìlérí láti pèsè ilẹ̀ fún ẹgbẹ́ náà láti fi kọ́ olú iléeṣẹ́ wọn nípínlẹ̀ Ọ̀yọ́ kí ètò ọrọ̀ ajé kó tún lè bá gbéra sọ nípínlẹ̀ yìí. Ṣáájú nínú ọ̀rọ̀ rẹ̀, ààrẹ ẹgbẹ́ àwọn olùṣirò owó àgbà nílẹ̀ wa ọ̀gbẹ́ni Olúgbèmí ṣàlàyé pé ẹ̀ka ilé ìfowópamọ́sí yóò túbọ̀ máa ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ láti rí dájú pé ìyípadà ọ̀tun dé bá ìpínlẹ̀ yìí. Ọ̀gbẹ́ni Olúgbèmí tún ṣàlàyé ìgbáradì ẹgbẹ́ rẹ̀ láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ láti ṣe àgbékalẹ̀ ìdánilẹ́kọ̀ọ́ ọlọ́dọọdún fún àwọn adájọ́ nípa ètò ìfowópamọ́ fún ẹ̀ka ètò ìdájọ́ nípínlẹ̀ yìí, tí ẹgbẹ́ náà sì tún ṣetán láti darapọ̀ mọ́ àwọn iléeṣẹ́ tíjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ fún ìdánilẹ́kọ̀ọ́ ètò ìfowópamọ́ àti ìṣúná fún àwọn òṣìṣẹ́ ìjọba. Lójúnà àti mú òpin bá ìṣòro ètò ààbò tó ń kojú ìpínlẹ̀ Ọ̀yọ́, ìjọba ìpínlẹ̀ yìí ń tẹ̀síwájú nípa ṣíṣe ìpàdé ohun ìjíròrò pẹ̀lú àwọn èèyàn rẹ̀ lábẹ́ àkórí ẹ jẹ́ ká jọ ṣe papọ̀, níbi tí ìjọba ìpínlẹ̀ yìí ti ṣe ìpàdé papọ̀ pẹ̀lú àwọn olórí ẹlẹ́sìn Islam ètò wáyé ní ilé iṣẹ́ ètò ìròyìn àṣà àti ìrìn àjò afẹ́ sẹkítẹ́rì Àgòdì nílùú Ìbàdàn. Kọmíṣánná fún ètò ìròyìn àṣà
àti ìrìn àjò afẹ́ nípínlẹ̀ yìí ọ̀mọ̀wé Wàsíù Ọlátúnbọ̀sún rọ àwọn olórí ẹ̀sìn náà láti máa dáàbò bo ìpínlẹ̀ Ọ̀yọ́ nípa ṣíṣe ìpàdé pẹ̀lú àwọn tí wọ́n bá kẹ́fín bí àwọn oníwà ọ̀daràn ní agbègbè wọn àwọn olórí ẹlẹ́sìn Islam ọ̀hún ni wọ́n wá sí ibi ètò náà láti gbogbo ìjọba ìbílẹ̀ 23 tó wà ní ìpínlẹ̀ yìí ọ̀mọ̀wé Ọlátúnbọ̀sún gbóríyìn fún gómìnà Mákindé fún akitiyan rẹ̀ láti gbé ìpínlẹ̀ yìí dé ipò tó dára ní ẹ̀ka gbogbogbò ó wá ké sí àwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀yọ́ láti túbọ̀ máa fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú gómìnà láti mú kí ètò ààbò gbéra sọ ètí yóò mú òpin bá wàhálà tó ń wáyé lẹ́ka ààbò ẹ̀mí àti dúkìá mùtúmùwà nínú ọ̀rọ̀ rẹ̀ amúgbálẹ́gbẹ̀ẹ́ fún gómìnà fún ọ̀rọ̀ ẹ̀sìn Islam Alhaj Abdulrasheed Abdulaziz wá ṣe ìlérí fún ìjọba pé àwọn ẹlẹ́sìn Islam ti ṣetán láti fọwọ́sowọ́pọ̀ ohun ríran ìjọba lọ́wọ́ ní gbogbo ọ̀nà tó yẹ nínú ọ̀rọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ wọn olùdarí ẹgbẹ́ nàkọ́míò nípínlẹ̀ Ọ̀yọ́ Alhaji Daoud Afọlábí àti alága ẹgbẹ́ àwọn alálàáfáà nípínlẹ̀ yìí Abdulrahman Taiwo wòye pé gbogbo ẹgbẹ́ mùsùlùmí nípínlẹ̀ yìí ni wọn kò dákẹ́ àdúrà fún ètò ààbò tí ò rẹ́sẹ̀ walẹ̀ nípínlẹ̀ yìí ọ̀gá àgbà akọ̀ròyìn fún gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé ọ̀gbẹ́ni Táíwò Àdìsá ti ṣe ìkìlọ̀ fún àwọn ẹgbẹ́ òṣèlú alátakò láti yàgò fún òṣèlú ẹ̀tanú látàrí ìpapòdà arákùnrin Rahman Azeez ẹni tí ó pàdánù ẹ̀mí rẹ̀ látàrí rògbòdìyàn tó bẹ́ sílẹ̀ ní agbègbè Ìwó Road láìpẹ́ yìí ọ̀gbẹ́ni Àdìsá sọyànyà pé kò yẹ kí àwọn ẹgbẹ́ òṣèlú alátakò máa lo ọ̀rọ̀ ìpapòdà arákùnrin Rahman láti wá ìpolongo fún ara wọn tí ó sì rọ̀ wọ́n láti gba àwọn agbófinró láàyè láti ṣe iṣẹ́ ọwọ́ wọn ọ̀gbẹ́ni Àdìsá wá gba àwọn òṣèlú alátakò ọ̀hún ní ìmọ̀ràn láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn òṣìṣẹ́ aláàbò láti ṣe ìwádìí wọn kí wọ́n sì fojú àwọn èèyàn tó wà ní ìdí ikú arákùnrin Rahman hàn kì í ṣe kí wọ́n máa lo irúfẹ́ ìṣẹ̀lẹ̀ náà láti ṣe àfihàn ẹgbẹ́ òṣèlú wọn rárá ọ̀gá àgbà akọ̀ròyìn fún gómìnà Mákindé wá rọ àwọn olóṣèlú nípínlẹ̀ Ọ̀yọ́ láti jẹ́ kí ìfẹ́ ìpínlẹ̀ yìí ṣe kó jogún ní ọkàn wọn ìyẹn àwọn ẹgbẹ́ olóṣèlú yàtọ̀ sí pé kún wa mọ̀ dá wàhálà sílẹ̀ látàrí ikú arákùnrin Abdulrahman yìí. ètò àyẹ̀wò ìlera tó yẹ kí ààrẹ Muhammadu Buhari lọ fún lónìí ní orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì ni ó ti di sísún síwájú dọjọ́ míì ọjọ́ rẹ̀ àtẹ̀jáde láti ọ̀dọ̀ olùrànlọ́wọ́ pàtàkì sí ààrẹ Buhari lórí ìròyìn àti ìpolongo ọ̀gbẹ́ni Fẹ́mi Adésínà ṣe lálàyé pé ọjọ́ mìíràn tí ààrẹ Buhari yóò lọ fún ètò àyẹ̀wò ìlera ní ilẹ̀ Gẹ̀ẹ́sì ni wọn yóò fi tó àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà létí láìpẹ́ ọjọ́ a ó ṣe ìrántí pé ní ọjọ́bọ̀ ọjọ́ àná ní ọ̀gbẹ́ni Adésínà fi léde pé ààrẹ Buhari yóò lọ fún àyẹ̀wò ìlera ara rẹ̀ ní ilẹ̀ Gẹ̀ẹ́sì pẹ̀lú àfún pé yóò gba ààrẹ tó ọ̀sẹ̀ méjì nínú oṣù keje kó tó padà sí orílẹ̀-èdè wa Nàìjíríà ṣùgbọ́n bá a ṣe ń sọ̀rọ̀ yìí ó ti di sísíwájú di ọjọ́ míì ọjọ́ rẹ̀ ní ilẹ̀ òkèèrè àdó olóró tó bú gbàmù láti inú ọkọ̀ ayọ́kẹ́lẹ́ kan ní àríwá orílẹ̀-èdè Mali tí àwọn èèyàn tó ń rí sí ètò àlàáfíà láti ìṣọ̀kan àgbáyé tí wọ́n tó 15 níye ti farapa yánnayànna àjọ ìṣọ̀kan àgbáyé fìdí rẹ̀ múlẹ̀ pé ìkọlù àdó olóró ọ̀hún jẹ́ ìṣẹ̀lẹ̀ tuntun ní erékùṣù ilẹ̀ Katinki tí àjọ ìṣọ̀kan àgbáyé sì fi léde lórí ìkànnì abẹ́yẹfò wọn nípa kíkó àwọn èèyàn tó farapa ọ̀hún lọ́wọ́lọ́wọ́ báyìí ọ̀kan nínú àwọn ọmọ ìgbìmọ̀ aláṣẹ ní orílẹ̀-èdè Germany ti sọ fún àwọn akọ̀ròyìn pé àwọn èèyàn tó farapa náà ni wọ́n wá láti orílẹ̀-èdè Germany àwọn ọmọ ológun 13,000 láti ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè káàkiri àgbáyé ni wọ́n kó lọ sí orílẹ̀-èdè Mali fún ètò ìpẹ̀tùsíjà láti àjọ ìṣọ̀kan. báyìí ni a mú ìròyìn àgbáyé tọ̀sán yìí wá sétígbọ́ yín lẹ́ẹ̀kan sí ẹ̀gbọ́ kókó tó wà nínú ìròyìn náà. ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ yóò ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú ẹgbẹ́ àwọn olùṣirò owó àgbà nílẹ̀ wa fún ìdàgbàsókè ohun ìjáfáfá àwọn òṣìṣẹ́ rẹ̀. bẹ́ẹ̀ náà la mú wáyé pé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ pè fún àjọṣepọ̀ láti ọ̀dọ̀ ẹgbẹ́ àwọn ẹlẹ́sìn lójúnà àti kojú ètò ààbò tó mẹ́ẹ̀
nípínlẹ̀ Ọ̀yọ́. Bẹ́ẹ̀ náà ni ọ̀gá àgbà akọ̀ròyìn sí gómìnà lọ fún àwọn olóṣèlú láti yàgò fún òṣèlú ẹ̀tanú ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Bẹ́ẹ̀ náà la mú àfihàn pé ètò àyẹ̀wò ìlera tí ààrẹ Muhammadu Buhari fẹ́ lọ ṣe ní ilẹ̀ Gẹ̀ẹ́sì lónìí ló ti di síwájú di ọjọ́ míì ọjọ́ rẹ̀. Ní ìparí, ìṣẹ̀lẹ̀ àdó olóró tó wáyé lónìí nílẹ̀ Mali ti mú èèyàn 15 farapa yánnayànna. Títí ọjọ́ ajé tètè mọ́ pàdé àwọn akẹgbẹ́ wa lórí ìròyìn. Orúkọ tèmi ni Abdullahi Salman. Ẹ ṣé tẹ̀ ń darapọ̀ mọ́ wa. Congratulations to the people of Oyo State. It's been 2 years of restoration, transformation, and rejuvenation since the advent of Engineer Seyi Makinde as the governor of Oyo State. The pace of the state is maintaining its stance. An administration leading in economic restructuring, agricultural reposition, vibrancy in youth and sport, outstanding educational facilities, good roads, job opportunities, security, and many more. This is the people's governor, a hope for better tomorrow. Ride on our governor. Courtesy Aloore Radio, GSM Studio, Ministry of Information, Culture and Tourism, Secretariat Agodi Ibadan. Gbẹ̀gìrì, ewédú, àmàlà, ó ń gbóná fẹ́lifẹ́li in Ìbàdàn. The anchorage of Aloore Radio. ìyá ọmọlúàbí ni kó ṣèlérí kó sì mú lérí rẹ̀ ṣe lásìkò ìpolongo òdìbò ni gómìnà Ṣèyí Mákindé ti sọ pé ìṣèjọba òun kò ní ṣàdédé lé ẹnikẹ́ni níbi tí wọ́n ti ń jẹ tí wọ́n ti ń mu láì ṣe pé òun pèsè ibòmíì fún wọn. Láti má déhùn yìí ṣẹ, ìgbìmọ̀ amúṣẹ́yá ti ń rí sí ìtọ́jú àwọn oníbàárà nílùú Ìbàdàn tí kó gbogbo àwọn oníbàárà tó wà ní Sábó lọ sí agbègbè kan ní Akínyẹlé, bẹ́ẹ̀ ni wọ́n sì ṣe káàkiri gbogbo ìlú Ìbàdàn. Ètò ààbò ẹ̀mí òun ìgbé ayé ìrọ̀rùn níjọba ti pèsè fún àwọn oníbàárà yìí níbẹ̀. Èyí ni ó wá gbé dẹ́kun fáwọn amòòkùnṣìkà tí wọ́n ń ṣe bí oníbàárà láti ṣiṣẹ́ ẹbí wọn. Ìjọba wa ń rọ gbogbo ẹ̀yin onínúdúndùn ọlọ́rẹ tí máa ń tọ́jú àwọn oníbàárà yìí pé kẹ́ ẹ máa lọ bá wọn lákínyẹlé láti ṣiṣẹ́ ọ̀rẹ́ yín. Ààbò tó péye ti wà fún ẹ̀yin àtàwọn tẹ́ ẹ fẹ́ ta lọ́rẹ níbẹ̀. Ìgbìmọ̀ amúṣẹ́yá tó ń rí sí ọ̀rọ̀ àwọn oníbàárà nípìnlẹ̀ Ọ̀yọ́ ló ń kéde. This is Aloore Radio, transmitting from GSM Studio at the Ministry of Information, Culture and Tourism, Secretariat Agodi Ibadan. This is the world news. I am Olukemi Omotosho. First, the highlights. Oyo State Government to collaborate with CIBN on physical development, capacity building for workforce. Oyo Government rallies religious leaders against insecurity. CPS warns politicians to desist from irresponsible politics in Oyo State. And President Buhari postponed London trip. And from the foreign scene, car bomb wounded 15 peacekeepers in Mali. Now the news in full. Oyo State Governor Seyi Makinde has said that his administration will collaborate with the Chartered Institute of Bankers of Nigeria (CIBN) on physical development and capacity building for its relevant workforce in the state. Governor Makinde, while receiving the Chartered Institute of Bankers of Nigeria team led by the President, Mr. Bayo Olugbemi, in his office said his administration is planning to equally integrate banks' closed-circuit television (CCTV) into state security network to improve security within and outside the banking environment. Makinde commended the efforts of the institute and indeed the banking industry for its various contributions to the development of the state, especially towards ensuring an effective and efficient security system, adding that his administration will continue to support the institution's activities. He promised to make land available for the institution to build its secretariat in Oyo State so as to allow CIBN contribute to the expansion of the economy of the state. Earlier in his remarks, the President, Chartered Institute of Bankers, CIBN, Mr. Bayo Olugbemi, explained that the banking industry would continue to partner with the state government towards achieving its goal of transforming Oyo State into greater heights. He reiterated CIBN's readiness
to collaborate with government in organizing a yearly seminar for judges on banking and allied matters for the state judiciary. He further stated that the institute would be most willing to partner with the relevant ministries of the state government to enhance the capacity of their personnel in the area of banking and finance. In another development, in its commitment to bring an end to security challenges, Oyo State Government has continued with its stakeholders' engagement on internal security tag Ejekaso. The state government engaged Islamic leaders as part of efforts to reverse the trend of insecurity in the state. Declaring an end to insecurity, the state government pleaded with religious leaders to rise to the occasion of securing the state by engaging some criminal elements within their communities that may constitute nuisance to their area. Speaking with the Islamic leaders who came from 33 local government areas of Oyo State, the State Commissioner for Information, Culture and Tourism, Dr. Wasiu Olatubosun, urged religious leaders to execute community-based interventions, including sensitization of the members of the public on voluntary information, identification of suspects, and adherence to measures to fight insecurity. Olatubosun lauded Governor Seyi Makinde's concentrated effort to leave Oyo State better, identifying his administration successes in other sectors of the state. He therefore called on residents of the state to support the Governor Seyi Makinde-led administration in its efforts and examining the cancerous effects of insecurity and vanquished the deadly attacks that makes living of an ordinary citizen difficult and miserable. Olatubosun asserted that the 3 days stakeholders engagement will involve all religions in the state. In his words, the Special Assistant on Islamic Affairs, Mr. Abdulrasheed Abdulaziz, promised Oyo State government support to Islamic faithfuls in every ramification needed. In their separate remarks, the state coordinator, Nakomiu, Alhaji Daoud Afolabi, and Chairman Alfa Forum of Oyo State, Abdurrahman Taiwo, noted that their associations have not stopped playing their roles in offering prayers for the state government. The religious leaders also pledged their league's readiness to join hands with the state government in battling the deadly scourge of insecurity. Meanwhile, the Chief Press Secretary to Governor Seyi Makinde of Oyo State, Mr. Taiwo Adisa, has warned opposition politicians in the state to desist from playing irresponsible politics with the death of Rahman Aziz, who lost his life in the violence that erupted in Iwo Road recently. Adisa disclosed that rather than seeking to gain undue attention with the death of the young man, politicians should allow the law to take its course. Mr. Adisa frowned on the attempt to politicize the death of the young man instead of supporting the law enforcement agencies to bring his killers to book, saying that the attempt by politicians to take advantage of unfortunate incidents like Rahman's demise to launch their sagging political ambition or stabilize their rudderless political parties is ungodly and evil. The governor's media aide admonished politicians in the state to put overall interests of the state above party politics and stop playing wrong politics. He advised politicians in Oyo State to stop playing the wrong side of the politics, and they should not turn the state into a center of violence in the name of trying to score cheap political points. The medical follow-up visit of President Muhammadu Buhari to the United Kingdom, earlier scheduled for today, has been postponed. This is according to a short statement by the President's Special Advisor on Media and Publicity, Mr. Femi Adesina. According to Mr. Adesina, a new date will be announced in due course. On Thursday, Mr. Adesina had announced that the President's trip to London was for a scheduled medical follow-up, adding that he would be back in the country during the second week of July. And from the foreign scene, a car bomb in northern Mali has wounded 15 UN peacekeepers. United Nations confirmed today the latest attack in the war-torn Sahel state. The UN said on Twitter that an evacuation was underway after a car bomb struck a temporary base
near Takint in the lawless north of the country. However, a member of the German Parliament's Defense Committee, who requested anonymity, told newsmen that all the wounded were Germans. About 13,000 troops from several nations were deployed in the UN's peacekeeping mission across Mali. To end the world news, the highlights again. Oyo State government will collaborate CIBN on physical development, capacity building for workforce. And we also brought to you that Oyo government rallies religious leaders against insecurity. And the CPS warns politicians to desist from irresponsible politics in Oyo State. We also brought to you that President Muhammadu Buhari has postponed London trip. And from the foreign scene, car bomb wound 15 peacekeepers in Mali. That ends the world news. I am Olukemi Omotosho. Thanks for listening and have a wonderful weekend. Till Monday. Thank you. Coasys Global Services is an organization that renders educational services and in partnership with topmost accredited universities in Ghana, Russia, Benin Republic, Canada, and also online accredited programs. They are offering scholarship admissions into the universities of the aforementioned countries without UTME or post-UTME to study accredited courses. Awaiting results can also apply. Pre-degree, NCE, OND, and HND can get direct admissions into 200 level. NYSC also guaranteed. Please note, master's program and PhD are also inclusive. Obtain free scholarship form at Coasys Global Services, the Genesis Plaza, Okunade Street, opposite the Junction, Mokola,